ìdí tí wọ́n fi ń pe Awùjalẹ̀ Ademoyewo Omosanya ní FIDIPOTE. Ó yá, ẹ jẹ́ ká lọ. Ìṣẹ̀dálẹ̀ bàbá wa ohun àbíwábí bàbá wa ni àṣà ọmọ Yorùbá bóyá tó máa ti ẹ̀kú o ká tó ṣàna ṣe dáadáa. Wọ́n fi hàn pé lẹ́yìn tí ogun jà àwọn ìjàyè tán, Ògúnmọ́lá nínú ọlá ńlá rẹ̀ wá wò wípé ọwọ́ mi ti tẹ ìjàyè náà wàyí, níbo ni àwọn Ìjẹ̀bú yóò sá wọ̀ fún mi. Nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá ń kì báyìí wípé Ògúnmọ́lá alápà ọkọ̀ báńkẹ́lù, ọ̀gbàkòrò lójú, ọ̀gbàjèrò láyà, ó fi kúùkú taari apá, balógun ń jà níjàyè, Ògúnmọ́lá òjò gángan rèwà hun, Ẹ̀gbá ń palẹ̀ àti sálọ, Awùjalẹ̀ ń wòkè yànyàn bí ẹni tí yóò sáré kó, ọ̀sà ni kò jẹ́ o, alápá ìbágbógun rèé jèkó. Ògúnmọ́lá wá sọ fún wọn wípé ẹ má wí bẹ́ẹ̀ mọ́. Tí ẹgbẹ́ ń jẹ́ ewé ọdán, tí ó sì ń jẹ́ ewé alábòtùjẹ́, tí ẹ̀ ń kó sínú odò ọ̀sà, ni wọ́n gbé ẹṣin mi kà, wọ́n sì lọ kó wọn lẹ́kọ̀ọ́. Wọ́n bá tún pàùndà, wọ́n tún kì í wípé Ògúnmọ́lá àkàsọ̀ ni ò sí o, alápà kò bá gbé ogun rẹ̀ ja ọ̀run. Ògúnmọ́lá tún fún wọn lésì pé èmi kò rí ọ̀nà ni, bí mo bá rí ọ̀nà n ó rè lọ tú ìbọn mọ́ wọn lórí lókè ọ̀run. Lẹ́yìn èyí ni wọ́n múra láti darí ogun padà bọ̀ wá sí Ìbàdàn. Ògúnmọ́lá sì sọ fún àwọn ènìyàn rẹ̀ wípé bí a ti ń lọ yìí, ó ní kí wọ́n má jẹ́ kí òun fi ojú rí òrùlé kan nígboro Ìbàdàn. Aṣọ ni kí wọ́n ta bo òun lójú, nítorí àtakò ni òun yóò ta lọ sí igbó Ìjẹ̀bú tí òun ó sì lọ rọ́ wọn lu omi. Ológun Ìbíkúnlé bẹ́ẹ̀ pé kó jẹ́ káwọn ó tiẹ̀ sinmi díẹ̀ nílé, káwọn ó tó tún mógun mìíràn pọ̀. Ògúnmọ́lá gbà láti dúró, àmọ́ dídúró rẹ̀ náà gbogbo ọkàn rẹ̀ ara àwọn Ìjẹ̀bú ló ṣì wà. Lásìkò tí wọ́n fi dúró yìí ni Ògúnmọ́lá fi ń ṣèwádìí lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ Ìjẹ̀bú tí wọ́n wà ní Ìbàdàn láti mọ̀ bóyá wọ́n tilẹ̀ tún ní ẹni tó jẹ́ akọni tàbí akíkanjú kan ní ilẹ̀ Ìjẹ̀bú tó tó láti kojú òun bó bá gbógun tì wọ́n. Bí Ògúnmọ́lá ti wà nígboro Ìbàdàn tó ń ṣèwádìí nípa àwọn Ìjẹ̀bú yìí ni àwọn Ìjẹ̀bú náà ti ń gbọ́ ìró kẹ̀kẹ́ wípé ogun Ògúnmọ́lá ń bọ̀, tí jìnnìjìnnì sì bá ọ̀pọ̀lọpọ̀ nínú wọn pé wọ́n mọ irú akíkanjú tó Ògúnmọ́lá jẹ́, bó làwọn ó ṣe ń bo làwọn ó gbégbà. Ìró kẹ̀kẹ́ ìgbẹ̀jìnnìjìnnì yìí náà ló mú wọn dé iwájú kábíyèsí Awùjalẹ̀ Ademoyewo Omosanya. Wọ́n kí kábíyèsí bí wọ́n ṣe kí wọn. Wọ́n ní Awùjalẹ̀ kú oge wú o, wàá pẹ́ kásìn o, wàá ṣètè omi o, wàá tó kí o gidigidi. Wọ́n ní ìró kẹ̀kẹ́ yìí ti Ògúnmọ́lá, ìyá dẹ̀ ń gbọ́rọ̀ Èkó, ike tí à ń gbọ́ yìí ń kó. Awùjalẹ̀ wá fi wọ́n lọ́kàn balẹ̀. Ó ní àlàkalẹ̀ eléyìí tó túmọ̀ sí wípé ẹ lọ jókòó, pé ìdírin máa fún pọ̀ wọ́n mọ́lẹ̀, ìdírin máa fún pọ̀ wọ́n mọ́lẹ̀ ọjọ́ náà. Ó ní àwọn àgbà fi ń júwe rẹ̀ pé a FIDIPOTE yìí ò ní wípé gbogbo ọ̀tẹ̀ gbogbo ìgbìyànjú Ògúnmọ́lá ìdí lòun á fi pọ̀ mọ́lẹ̀.